la taf'ali kalijinnati. kúníláwù kálíjànẹ́tì. la taf'ali kalijinnati. o ṣeun kún fani o. kúníláwù kálíjànẹ́tì. la taf'ali kalijinnati. kúníláwù kálíjànẹ́tì. ọkọ rẹ dà gẹ́gẹ́ bí àlìjẹ́nà fún sọmọ kan pé wọ́n ní gbogbo nǹkan ìdẹ̀ra gbogbo nǹkan ìdùnnú gbogbo nǹkan ayọ̀ gbogbo nǹkan olóríire ní bẹ́ẹ̀nù ọgbà àlìjẹ́nà bẹ́ẹ̀ ni ó ṣe dà fọ́kọ rẹ jẹ́ kó máa rí gbogbo nǹkan ayọ̀ gbogbo nǹkan ìdùnnú gbogbo nǹkan oríire gbogbo tí ó máa múnú dùn gbogbo tí ó máa kó bànújẹ́ ọkàn lọ gbogbo tí ó máa fi ní lọ́kàn balẹ̀ gbogbo tí èèyàn fi máa róríire ṣe nínú ọjọ́ máa bá lọ́dọ̀ rẹ ọkọ tó wá dàbí ọgbà oko náà tó wá tó pè lọ́gbà oko náà sọ pé kò sí tí máa wà lọ́gbà oko àwọn nǹkan tó dáa ni tí ó máa sara lóore tí ó máa sẹ̀mí lóore tí ó máa ṣe téèyàn ó máa gbádùn rẹ̀ tí gbogbo ó máa dùn bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ sọ́kọ rẹ̀. la taf'ali kalijinnati. àbá àkúnfà ní ọ̀gbọ́kéwú. ayakumula. la taf'ali kàlíkíni. kalijinnati. ọ̀wọ́ ní kún ní kàlìjánàtì. kúníláwù kàlìjánàtì. má dàbí ọmọ tó ra change nínú kéwú jannati jinnati. ayakumula. fati akẹsọrọ so wá ní janna ní ọdà ó torí pé ọlẹ máa wò pé méjèèjì fẹ́ jọra àwọn èwo lọ fẹ́ dà ńbẹ̀ so wá ní àfà wá yan fún ọ àfà yan lẹ́lẹ́wọ̀ fún ọ ó ti yé pé kú ní kalijanna ti dà gẹ́gẹ́ bí ọgbà bí àlìjẹ́nà ní la taf'ali kàlí má ṣe bí àlìjẹ́nù má ṣe bí ẹni tí jínú wara rẹ̀ ṣe bí alálùjẹ̀nù. má ṣe bí ẹni gángan lọ́dẹ ọkọ kọ́ ọmọ ní skúṣì ń bẹ lórí rẹ̀ pèrè ń bẹ lórí ẹ ilé máa dàrú ilé máa gbóná gbogbo ẹ máa dàrú lónìí ni àwọn ń gbọ́kọ̀ rẹ̀ ṣépè àwọn èpè ńláńláńlá ìwọ náà wà lọ ń fàgò yọ lọ́dẹ ọkọ ọ̀n fàgò yọ ọ̀n fàdá yọ pọ́ bẹ ọkọ rẹ lórí ọ̀sùn ọ̀gùn irú kí lọ jẹ yóò débẹ̀ la taf'ali kalijinnati nígbà táǹjà náà sí lára rẹ tí nǹkan ò máa sí ọ wọ́n ṣe bẹ́ẹ̀ tí ẹni táǹjà náà bá ti kó sí lára ní máa ṣe bẹ́ẹ̀ ẹni tí àgànná bá ti kó sí lára ní máa ṣe bẹ́ẹ̀ ẹni tí ò fẹ́ ìdùnnú nínú marital life rẹ̀ nínú ìṣẹ̀mí ayé ẹ̀ ní máa ṣe bẹ́ẹ̀ ẹni tó bá fẹ́ dùn ní yóò farabalẹ̀ yóò wá calm yóò àmọ́ bẹ lọ́hùn ìdùnnú ìfọ̀kànbalẹ̀ yóò máa bẹ sínú marriage sọ fẹ́ kí wọ́n máa kà fún ọ ní kì í ṣẹ̀ṣẹ̀ náà ká máa kà ṣùgbọ́n mọ́jò jẹ́ pé ó wọ gan lọ́wọ́ àfáàyè bẹ́ẹ̀ lé ọlọ́run lè mú wa ṣùgbọ́n tí ìbá sọ ọlọ́run ló mú wa mọ́ fọwọ́ ara rẹ̀ fa ó. kúníláwù kalijinnati. wọ́n ti ń gbọ́ àfáà kún fáni wọ́n ti ń gbọ́. la taf'ali kalijinnati.